الذي خلق الأرض وسواها وجعلها لجة لا يعبرها إلا من عمل الصالحات. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدًا عبده ورسوله صلوات الله ربي وسلامه عليه. أما بعد، فإن خير الزاهدين المعرضين عن الدنيا الراغبين فيما عند المولى الرسول محمد صلى الله عليه وسلم، يدل على ذلك أنه دخل ذات يوم في مزرعة للأنصار ومعه أحد صغار الصحابة رضوان الله عليه، فجعل صلى الله عليه وسلم يقطف من بعض ثمارها ويأكل، ويبين أنه منذ أربعة أيام لم يذق طعاما صلى الله عليه وسلم، لا رغبة عنه بل للعدم والفقدان. ويقول عليه الصلاة والسلام: والذي نفسي بيده يا عبد الله، لو سألت الله ربي أن يمطر لي السماء ذهبا وأن ينبت لي الأرض ذهبا لفعل، فكيف بأقوام من أمتي يأتون من بعدي يملكون مشارق الأرض ومغاربها كنزا وذخرا لا يغيرون لدين الله بغيرة، لا حول ولا قوة إلا بالله. ففيهم فقولوا فطل بدنياه بصير ناكد متغافل في دينه متباهي. أيها الإخوة في الله، إن زهد رسول الله صلى الله عليه وسلم يبلغ حدا كبيرا من العظمة، حيث إنه فضل زهده على رضاء أزواجه وخيرهن بتخيير الله تعالى بين البقاء معه على زهده وفقره أو الفراق للمتعة والدنيا، ولله درهن من امرأة وأزواج رضي الله عنهن، أن اخترنا الله ورسوله واستحقنا بذلك أن يكن للمؤمنين أمهات. يقول سبحانه: الرسول أولى بالمؤمنين، النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم. وفي تخييرهن يقول سبحانه: يا أيها النبي قل لأزواجك إن كنتن تردن الحياة الدنيا وزينتها فتعالين أمتعكن وأسرحكن سراحا جميلا. وإن كنتن تردن الله ورسوله والدار الآخرة فإن الله أعد للمحصنات منكن أجرا عظيما. وزد على ذلك أنه صلى الله عليه وسلم يبلغ بزهده من الدنيا أن رضي بما كتب الله له من العمر لأول وهلة دون ما كبر. أكرر، زد على ذلك أنه صلى الله عليه وسلم يبلغ بزهده من الدنيا أن رضي بما كتب الله له من العمر لأول وهلة دون ما كبر، بخلاف نبي الله موسى عليه السلام الذي لطم وأفقع العين للملك الذي جاءه لقبض روحه قبل أن يرضى بأمر الله ثانية، ف
فقال إذن فمن العار أدوبي فو الله أبا جو باري أريكا شيريني فو أسارة نبي محمد صلى الله عليه وسلم أدوبي ننو أسو بي نبي محمد Eyi ni di ma ikeyin jati ninu osu na ta fi wo ninu osu mi Olorun ma se leyi ni akimo fun wa Olorun ya se opolopo eleke igbe Olorun gbogbo dukokoro wa ta se siwaju wo Olorun ta fi anabi Muhammad fi saga so Olorun da ko ja pa pade wo Olorun ile aye bi ati ola ni kiya omo ninu awon iwa rere ta ba ro pe eko e lara anabi Olorun okan ni iraye sa ta la ba npe ni zuhudu kari aye sa yato si pe ko si o ma ta ni olorun mo ko si ta wa en to la aye sa na ni eni to ni agbara ati le lu aye owo ati le lo nbe lowo e alafia ati le lo toju e nbe lowo e o si wa di pe baba lo titi na bo la be lo da be gbe lo sohun mi o wa lo ni won pa o fi to ko toju e kale lati fi si olorun mo ta pe ni bi an aye sa ni amo ni lodo o le se tele tele ni lo ni ori aye sa baba yoro le pa aye lo wo ni te ba lo la to mo e te ba fe se aba nabi olorun muhammad sallallahu alaihi wasallam ta ba be ro ya won to ni aye sa anabi olorun lo ga won adewale muhammad sallallahu alaihi wasallam anabi muhammad ti fi bi pa inu sallallahu alaihi wasallam fo bi bi ojo merin anabi o je okele o ni lodo kan pa bi kan ninu awon keke omo sabe o wa leyin ni tele lo o wa ri oko eso kan to ja ogba kan ninu awon omo leyin e to ba ni oko lagbaja ni o ni be ni eyan mi gbogbo ti ma se leyin ohun na lo se to ba se oju e lo se ju be lo ja wo ni oko na be a le ri eso kan be anabi ona wo ni oko na lo lo yi fo yi fo ni pe eso kan so le ri bi me ko ti pan to anabi olorun ka me lo kan meji meta omo kan kun sa be ti tele pe wo lagba ko je e jo ni a ko wo mu je kì í ṣe èso kan tó ń sábà mọ jẹ arábìnrin tó wá lè rí dèmi o ó wù mí kò wù mí òun gbọdọ jẹ tó láti dé ọjọ mẹrin tó mú òyò kèrè jọ fi sẹni ẹ yóò bá àdàbí wa ó ní òun tó mú onẹṣà lọwọlọwọ yìí tó láti dé ọyìn nígbà ọjọ mẹrin tó mú òfin òkèlè sẹnu ẹ sábẹ náà wà yanu àdàbí ọlọrun ó jọ ẹmu láti bí ọjọ mẹrin ó rí mẹrin kì í ṣe pé ó wà kọ o kì í ṣe tí mo wà àbẹjẹ kọ òun ò sì gbà kò sí Ọlọ́run dá kọ́ síwájú kò sí wọ́n kò sí fi ta wá wọ ọlọ́run ó ní kò sí ní kì í ṣe pé wà kò sí nílé ni òun ò rí jẹ sábẹ́nà wà wọ́n gbé anábì ọlọ́run kó ní bí ọjọ́ mẹ́rin ẹ̀ jẹ́ òkèlè anábì ọlọ́run àbí kí lẹ́yìn ó ní bẹ́ẹ̀ ni ó ní mọ̀jẹ̀ ó yẹ ẹlẹ́nu ó jẹ́ ń sọ mí fún ẹ tí ó yẹ ẹlẹ́nu tuntun àkọ́kọ́ lọ ó ní wọ́n lẹ́bi nẹ́fúsì bí yẹ dì ó ní bó ṣe wù mí mo fi ọlọ́run tó ní ìkápá lé ẹ̀mí ni mo fi búra fún ọ kó gba ọ̀rọ̀ mi gbọ́ tí mo fẹ́ sọ fún ẹ lansa abdullahi rabbi bó ń bá tọrọ lọdọ ọlọrun tó dáhùn pé kí sẹ́wọ̀ ó rọ̀ tó gbólù kalẹ̀ sí agboolé wọn lọ́wọ́ sí. tó ń bá sọ bọ́ lọ́n pé agboolé wọn yẹ pé agboolé wọn nìkọ̀rọ̀ yàrá wọn kó mọ gbé igbóòlù jáde bí ẹrúgbìn yóò gbé jáde fóun tó wọn ò lò wọn ná. àmọ́ bàbá lò títí bò là ń lò àwọn kan lò jù bẹ́ẹ̀ lọ lánàá anábì suleiman dada anábì dawuda da àwọn anábì yusufu da àwọn anábì ta ṣe ní ọba àwọn da wọn lò títí ó padà filẹ̀ nẹnu wọn pé nǹkan kan lọ òun ò fẹ́ lò èyí ni èèyàn lẹ̀ kó òun fi ebi fi para fún kówó kó ọlọ́run kó lè jẹ́ oríire fún èmi pẹ̀lú ẹ̀ tá ń bọ̀ wá lọ́la àwa délé ni ọlọ́run náà já ṣe oríire náà pẹ̀ já ṣe láyé ká ṣe ní ọ̀la àlìkè ọmọ alábì ni kò tí ì tẹ́ o nǹkan mi wà tó ju yẹ ẹlẹ́nu jù bẹ́ẹ̀ lọ tó wá rí nínú wàhálà táwa ń ṣe fún ìsìlámù yìí tá à ń fi ebi panú ta ní àǹfààní àti lè lò nínú ọlá náà tá a fẹ́ lò tàbí ń sunkún àwọn ìjọ wa tó fẹ́ wá lọ́la ni jẹ́ ń sọ fún ẹ àwọn kan ń bọ̀ wá lọ́la táwọn náà jẹ́ mùsùlùmí bí èmi pẹ̀lú ẹ̀ báyìí wọ́n wá jẹ ọlá ìsìlámù náà wọ́n rí ọlá ìsìlámù kó jọ láti ara ìsìlámù ó kó dúkìá jọ wọ́n kọ́ ọlá jọ yóò pọ̀ débi pé wọ́n ní mọ iye ọlá wọn tán èèyàn ní òmò bá wọn kà á pé bàbá ìjẹ ìgbàgbọ́ ìkẹ̀kẹ́ tó wà níbi báyìí ni àsìkò ti tó owó kan tó wà pẹ̀ lóòótọ́ èló ló jẹ́ nìkì lọ́ba adírò ẹ̀kẹ́ kó wá ibi tí ọlá náà pọ̀ dé lára ìsìlámù ibi títí wọn wá burú sí ni pé wọn ń jẹ ọlá ìsìlámù náà wọn mọ jàǹfà ní ìsìlámù náà àmọ ẹ̀jẹ̀ ò ní wú lára wọn láti fi jo ogún ìsìlámù níbi tó bá gbé ń jẹ ìsìlámù mọ́lẹ̀ tó ń kókun mọ̀ bó ìsìlámù tó ń pa ìsìlámù pé mùsùlùmí ò gbọdọ̀ débẹ̀ mùsùlùmí ò gbọdọ̀ gbérí tó bá tójú tí wọ́n máa wò ní ìran tàbí pé òǹtẹ̀ jẹ́ mùsùlùmí ọlọ́dà má ṣe àárín mùsùlùmí bẹ́ẹ̀ mùsùlùmí asán mùsùlùmí òfo mùsùlùmí orúkọ lásán
Dieu le bien pour cela. Dieu le bien nous pour cela. Ni bidon pour pas cela mon sein. Donc tes cela mon mal Dieu Dieu béni. Musulmi qui ni aura je. Il faut non donc au padam il faut non. Avant la padam ou grand grand le padam. Alors dak bobo musulmi Dieu bah ouais ni pour là. Il faut là il faut agbara. Dieu le voulu pour cela ma yawa pour ni mais. En guise de témoignage, rappelons qu'un jour le prophète Mohammed sallallahu alayhi wa sallam, en compagnie d'un enfant d'un de ses compagnons, entra dans un verger et y cueillit deux fruits à peine mûrs qu'il commença à manger. Il l'offrit à son jeune compagnon qui déclina l'offre. Au prophète de dire à l'endroit de ce dernier ceci, « Moi, j'y suis bien obligé car je n'ai rien mangé depuis 4 jours. Et si j'avais voulu, j'aurais demandé à Dieu de me faire descendre de l'or du ciel ou de le faire pousser de la terre. Et il me l'aurait fait. » Dans un futur proche, une génération de musulmans et de musulmanes sera suscitée. Elle sera pourvue de richesses en abondance et se refusera de faire le moindre sacrifice pour la cause de l'islam. Tel est l'exemple du prophète Mohammed sallallahu alayhi wa sallam qui s'est sacrifié pour la propagation de la religion. Dans son élan de minimiser le monde d'ici-bas, avec les faux brillants qui l'ont enjolivé, le prophète y a entraîné son entourage, notamment sa propre famille. Mais il a laissé le libre arbitre à chacun de le suivre ou non dans cette décision de se soumettre à Dieu. Il avait la latitude d'utiliser le pouvoir que Dieu lui a conféré pour satisfaire ses besoins et ceux de son entourage, mais il s'en est privé. À cet effet, le Coran au verset 28 et 29 révèle « Ô prophète, dis à tes épouses, si c'est la vie présente que vous désirez et sa parure, alors venez, je vous donnerai les moyens d'en jouir et vous libérerez par un divorce sans préjudice. Mais si c'est Allah que vous voulez et son messager, ainsi que la dernière demeure, Allah a préparé pour vous, Allah a préparé pour les bienfaisants parmi vous une énorme récompense. » Un autre argument coranique qui démontre l'attachement du prophète Mohammed sallallahu alayhi wa sallam à la vie éternelle que la vie éphémère d'ici-bas est la sourate Le Secours. Alors que l'on annonça au prophète l'imminence de sa mort, il s'est soumis sans aucun geste de désapprobation. Ainsi Dieu dit dans cette sourate ce qui suit, lorsque vient le secours d'Allah, ainsi que la victoire, et que tu vois les gens entrer en foule dans la religion d'Allah, alors sache que ta mission est en train de prendre fin. Loue donc ton Seigneur, glorifie-le et implore son pardon, car c'est lui le grand accueillant au repentir. C'est en reconnaissance à cette soumission que Dieu promit au prophète Mohammed sallallahu alayhi wa sallam que sa gloire et sa notoriété ne vont pas disparaître ni de son vivant ni après sa mort. Pour témoigner de cela, Dieu dit dans la sourate l'abondance ceci: nous t'avons certes accordé l'abondance, accompli la salate pour ton Seigneur et sacrifié. Celui qui se moque de toi en prédisant que tu n'auras pas de postérité, c'est lui plutôt qui n'en aura pas. De tout ce qui précède, nous nous exhortons à la crainte révérentielle de Dieu et à porter de moins en moins d'intérêt à ce bas monde. Que tu jouisses ou pas de la vie, peu ou beaucoup, que la vie te soit courte ou longue, que tes moyens de vie soient licites ou illicites, tu finiras un jour par retourner à ton Seigneur. Pour le croyant, ce n'est pas la mort qu'il craint, mais la descendance et sa destination finale. Pour cela, il faut faire la prière à l'instar de tous les hommes de Dieu, citant le prophète Zacharie, paix et bénédiction de Dieu soit sur lui, qui s'adressa à Dieu dans la sourate Maryam, au verset 5 en ces termes: je crains le comportement de mes héritiers après moi. Accorde-moi de ta part un descendant qui hérite de moi et hérite de la famille de Jacob et fais qu'il te soit agréable, ô mon Seigneur. Pour ce qui est de notre destination après la mort, Dieu nous dit dans la sourate l'Exode, au verset 18 ceci: ô vous qui avez cru, veillez Allah
que chaque âme voit bien ce qu'elle a avancé pour demain et craignez Allah, car Allah est parfaitement connaisseur de ce que vous faites. Seigneur, accorde-nous belle part ici-bas et une part plus belle dans l'au-delà et protège-nous du châtiment du feu. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل وسلم وبارك وأنعم على عبدك ورسولك محمد سيد المتقين أول المؤمنين إمام القر المحجلين صلاة تقر بها عينه وتقبل بها شفاعته وتنطوي بها سؤاله وارض اللهم عن الخلفاء الراشدين ابي بكر وعمر وعثمان وعلي وبقيه الصحابه اجمعين والتابعين لهم باحسان الى يوم الدين وعنا معهم بكرمك وعفوك يا ارحم الراحمين اللهم ات انفسنا تقواها وزكها انت خير من زكاها اللهم كره الينا الكفر والفسوق والنسيان وحبب الينا الايمان وزينه في قلوبنا واجعلنا من الراشدين اللهم انا نسالك الزهد في الحرص والقناعه في الرغبه والرضا بالقضاء ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار عباد الله ان الله يامر بالعدل والاحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على نعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون أقيموا الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله لا إله إلا محمد رسول الله يا الصلاة láti ọ̀dọ̀ sífin imam sheikh al-bayan tí àrùn mọ́mọ́ ti lò gbé sí ayé ẹgbà nípa ìráísá tóun ti ń pé ọlọ́run ọba kẹ ó gẹ̀ ẹ́ ó ní ọlá bójúlé ọlá náà kò ló nílò bùtùlú ó rí ayé sá àrùn mọ́mọ́ rí ayé sá ebi ń pa ó sì lágbára láti lè tọrọ owó lọ́dọ̀ ọlọ́run ọba.